any gbogbo isoro ti o doju ko wa loni any ajo la ko be ajo ni be edemi ta ma nlo ni atubotan e ma o ma dipu ju loju eyan but ta ba pe lajo nkan ta re jo ni o ri jo ti eda olorun ba duro bayi to ba ri igbe aye be ti o ri pe ota kan lo se ni ti o ri pe family mi kan ye kaye mi da ti o ri aye be a se te ri ona ba yo obirin yen pada be o de ma sele dada si awon obirin bi pe nigba ti oko won ba ti yese be nkan ti oko ba se awon na ma pada won ma jo se be ni e wa wo ni gbo se iyawo ni osi laye iyawo lo foriko ti ofin meji ba ti takura won e wo pe se ofin olorun wa lara e to ma ni ofin olorun re ofin agbalagba ni ofin amarugbo ni ofin yoruba ni ofin kini kan ni e wa ri pe ofin yen o ti wa n te ofin olorun wonle ki se mi ni gba ofin olorun yen consequences le wa o but nigbeyin ofin olorun ma win sha ni ko lose ri emi tun wa sa to je pe ise won ati mo mo awon ile yi o omo olorun gbodo ko ye ko le wa ni iru awon ise bayi tori pe awon kan ti awon oloyinba ni terms and condition won awon kan ton ni kan gbodo se lati le wa lati le je ki ise yen goke bo se le se ara won bo se le se se o leto fun eni to lohun je omo olorun lati so pe mo ti fe apply fun ise yen boyo olorun le yi won pada nbe fun apere ma kan many kan lo bi kan mo fe ko lo ri pastor kan kan ma lo won wa moto titi ko ni gboro won wa denu gbo bo se wonu gbo lo yen eni ton mu le baba excited ni igbagbo won ni pe ah igbata ma fi deli ti woli yen gbe bayi inu gbo kijikiji ori kan lo nda gbe what does that even mean igbagbo won ni pe bi pastor ba se go deeper no forest to won lo lagbara to igbagbo won ni pe bi oke ti pastor tin gbe da ba se ga to won lo lagbara to gbagbo awon yen ni pe ti pastor abe omi ti pastor gbe yen gangan pe ise gidi lo wa lowo e ma gbo ti kisan wa to pe ise wa lowo pastor ise wo so the problem we have is that ko si line to demarcate ise okokun ati ise imole imolaita wa gbogbo e ti o ti block o ti wonu ara won